Ìròyìn, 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 ìròyìn. Àti bí ọba Ísírẹ́lì, ìròyìn àkọ́kọ́ táwọn áńgẹ́lì sọ ní sí àwọn olùṣọ́-àgùntàn ní pápá, níbi tí wọ́n gbé ń ṣọ́ ẹran wọn láṣálẹ́ òtútù náà tí orílẹ̀. Ìròyìn, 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 ìròyìn. Àti bí ọba Ísírẹ́lì. Àbíyèsí Olódùmarè, ọba tó lọ́kọrin kése. Bàbá Olúwa mi, mo wá kọ sára, mo kọ sára síṣẹ́ ìyanu rẹ, ọba mi ẹrù jẹ̀jẹ̀. Ńlẹ́ Olúwa mi, ọba tá a bí tẹ́nìkan ò fi jẹ, jòjòlú ọba táwọn amòye ń wárí fún, àgbàlagbà ọba tó ní ẹ jẹ́ kọ́mọdé wá sọ́dọ̀ mi, ọba tá a bí látọwọ́ ẹ̀mí mímọ́. Màríà mímọ́ ló tukọ̀ rẹ̀ wálé ayé, gbogbo ògo rẹ̀ ń ló bọ̀lẹ̀ lápapọ̀, torí kálẹ̀ ní iyè, torí kálẹ̀ ní dẹ̀ra. Ọ̀págun ìfẹ́ ni ọ́, bàbá lákù bàbá mi, olùtú ìdè, já ìdè, ṣẹ́ ìdè, fọ́ ìdè tútútú. Ọba wí máa yẹ̀hùn, asọ̀rọ̀ má ta ṣe.